Inti a fe ba wa so ohun na ni ti a npe ni توحيد الألوهية. توحيد الألوهية itumo e ni pe ise Olorun won ba ni okan soso ni bi jijosin fun Olorun nikan la bodo ma jose fun enikeni to ba fi توحيد الربوبيه to fi rin le iyen ni pe to fi توحيد abi ise Olorun ba ni okan soso ni bi ije Olorun ba abi ni bi dideda to fi rin le to gba to ni adi okan abi to ni gbagbo pe da ni lajo Olorun ba okan soso ni ko lorogun ni bi dideda e ni bi dida gbogbo to da gbogbo agba nla aye iru eni bayi to ba ti fi ru توحيد الربوبيه to fi rin le o ti tu lati fun eni be ko fi توحيد الألوهية na rin le o n lati fi توحيد ibi ijosin fun Olorun ba o gbodo se kini o gbodo fi rin le ohun na ni pe Olorun ba oba nikan soso lo gbodo ma josin fun ni bi ijosin awon ijosin to nse ni ijosin to foju han ni abi ijosin ti o pamo gbogbo e papata o n lati ma se fun Olorun ba oba okan soso ni bakan na o n lati le gbogbo ijosin e papata ko le danu kuro ni bi gbogbo to ba ti yato si Olorun ba gbogbo to ba ti yato si Olorun ba ko gbodo se kini ko gbodo josin fun won tori pe ko se en to leto si ka josin fun aya fi en to se pe ni ohun ni Olorun oba to se pe ni ohun Olorun oba deda to si fun wa ni dije mumu to si je pe ohun ni oba to n dari gbogbo agba nla aye ero eni bayi ohun lo leto si ima josin fun ohun la gbodo ma daju idoju ijosin wa ko gbogbo to ba tin je pe Olorun oba lo n se gbogbo awon nkan ta ka won yi to je pe ohun lo n se gbogbo awon nkan ta ka won yi to je pe gbogbo ati somo ati le to Olorun oba ni to je pe ohun nikan sososo to ba ti fi le ri be Olorun ba yi ohun ni tulasi ohun lo joran yan fun wa lati se kini lati ma josi fun ni Olorun ba yi nikan soso enikeni abi ifi توحيد الربوبية ifi rin le pe توحيد الربوبية nikan diyan wa fi rin le توحيد الربوبية ohun ni jo ohun na ni pe kini ise Olorun ba ni okan soso ni bi dideda po Olorun ba lo da gbogbo agba laye o lo n dari e teyan ba fi eleyi ni kan rinle ko ti mu onitohun ko ti so di muslimi ododo ko ti di muslimi ododo sugbon to ba ye pe توحيد الألوهية leyan fi rinle iyen ni pe ise Olorun ba ni okan soso ni bi jijosin fun eleyi o ma so yan di muslimi ododo ki lo fa tori pe ise Olorun ba ni okan soso ni bi jijosin fun o ti ko sabe o ti ko sinu kini nkan to ko sinu o ko ise Olorun ba ni okan soso ni bi kini ni bi dideda o ti ko sinu teyan ba ti fi توحيد الألوهية ise Olorun ba ni okan soso ni bi jijosin fun to ba ti fi le rin le o ti ko توحيد الربوبية na o ti ko sinu niyan fun di eleyi meji yen ti papo sara e so o ti so iru eni be di muslimi ododo so eleyi iyato to wa laarin توحيد الألوهية ati الربوبية niyan e ka lo wo tòun ti bóye jẹ pé ní àwọn olùṣẹ́bọ ní ayé ànábì sallallahu alaihi wasallam kọ́nà bá kẹ ìkẹ́ àtọ̀dá náà kó máa bá tòun ti bóye jẹ pé ní wọ́n fi ìjẹ́ Olorun ọba pé wọ́n gbà pé Olorun ọba ló dá gbogbo àgbà ńlá ayé òun ni òun ló dá sánmọ̀ òun ló dálẹ̀ tòun ti bẹ́ẹ̀ tó ṣe jẹ́ pé ní wọ́n gbà bẹ́ẹ̀ ìyá tó ibi tán ti yapa òun náà ni pé kíni wọ́n tako pé Olorun ọba nìkan làwọn ò máa jọ́sìn fún tí ń ṣe توحيد الألوهية wọ́n tako wọn ò fi rin lẹ̀ eléyìí òun ló fà tó ṣe pé ní wọn ò tara pé wọn gbà pọ̀ Olorun ọba ló dá gbogbo àgbà ńlá ayé àbí ló dá sánmọ̀ wọn ò tara bẹ́ẹ̀ di mùsùlùmí òdodo ẹlẹ́bọ náà sì ni wọn torí pé kíni wọn ń sin nǹkan míì tó yàtọ̀ sí Olorun ọba tàbá lọ wo inú Al-Qur'an Al-Kerim a rí pé Al-Qur'an ó máa ń gbé àwọn áyà tó ń tọ́ka sí ربوبية ó máa ń gbé wọn sí ẹ̀gbẹ́ àwọn áyà àti olùhíyà ni áyà tó bá fi ń sọ̀rọ̀ nípa ìjẹ́ kan ṣoṣo Olorun ọba níbi dídẹ̀dà àbí dídá gbogbo àgbà ńlá ayé àbí dídarí ẹ̀ ó máa ń gbé sí ẹ̀gbẹ́ àwọn áyà tó ṣe pé ní ó ń sọ̀rọ̀ nípa pé Olorun ọba nìkan ni a ní láti máa ṣe ìjọsìn wa fún fúndì eléyìí توحيد الألوهية tá ń bára wa sọ̀rọ̀ ẹ̀ yìí òun ní ìpínlẹ̀ ẹ̀sìn òun ní ìpínlẹ̀ gbogbo òfin tó jẹ́ ẹ̀sìn àbí òfin ẹ̀sìn islam bákan náà توحيد الألوهية tá ń sọ̀rọ̀ nípa yìí òun náà ní òréré kan tó ṣe pé ní torí ẹ̀ gan-an lọ́lọ́run bá ṣe rán àwọn òjíṣẹ́
wasayi gbogbo awon ise won ba ran wasayi papata tori tawhidul uluhiyya ni tori pe kale wa ma kale ma josi fun olohun oba ni ohun ni kan sososo tori ere olohun ba se ran gbogbo awon ise wasayi tori ere olohun ba se so awon tira na kale gbogbo awon tira olohun ba so kale tori tawhidul uluhiyya ni on ni tori ere olohun ba se da alijan na tori ere olohun ba se sikini lo se da ina tawhidul uluhiyya tan so kan pe yi o tin da lejo kidun da lejo onda ima se olohun oba ima josin fun olohun oba ni kan sososo esin tan sin ka se ni mimo tawhidul uluhiyya in ton da lejo niyan gbogbo ijosin baba pata agbodo se ni mimo fun olohun oba ni bakan na agbodo ni fe olohun oba ni ife gbigbe olohun oba tobi ni ife tikini igbe olohun oba tobi asi lati ma josin fun olohun oba asi gbodo se olohun oba ni aso ni bi ijosin yen a se na so ni bi josin a si ma jire be lo sodo olohun oba a ma agbara lo olohun oba ni kan sososo a si ma dare emi wa lo sodo olohun oba odo e la ma seri si pelu adua ta ba nse olohun oba nikan la ma pe la ma sadua si odo re bakan na iberu pe a fe ma berun kankan olohun oba la ma beru odo olohun oba na si ni a ma rokan si tawhidul uluhiyya tan so won pa yi o tun da lejo bakan na pe kini a gbodo se nkan leri kankan ayafe fun olohun oba bakan na a gbodo du nkankan a fe peran ni a fe pa malu ni a gbodo du fun kan mi yato si olohun oba leke ola bakan na wa ni gbogbo awon ijosin tan se papata ijosin tokan ni abi ijosin tara ni gbogbo e papata an lati se ni mimo fun olohun oba nikan ni olohun oba nikan la gbodo daju ijosin wa ko a gbodo da nkan mi papo mo olohun oba ni bi gbogbo awon ijosin ta ba njosin.